Ejire, Ejire mi, oba mo, Ejire mi, Ejire, Ejire mi, oba mo, Ejire mi. Taye lolu o, akende gbegbon. Awon Ejire ade mi na mo kesi o. Beti yin ba je ma mi ko ara fun mi akewi lo to pe ri yin gan o Ejire ara isoku o edun jo bi oba omo omo edun ti sere ori igi obe kese be kasa o fese mejeji be sile alakisa o salakisa lo ni gba so o winrin winrin loju oroko Eji woro loju iya e gan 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 o fun mi kin ba ore leke mi kin pada leyin e edu a ma gbori igire se pese awodi a ma gbo ojo orun kerin kerin ere lu igbo oloju lako labo ode kile kuni a o oderede teru teru gbajumo omo ti n gbakule lowo iya to bi n lomo gan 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 tí ń gbàdọ̀ balẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ ta ni ó bí ìbejì kóná wọ́n o Ejire òkì tí mo bí tí mo jó tí mo bí tí mo yọ Ejire rí ilé olówó kò lọ orí ilé alákìsà ibẹ̀ gangan gangan ló fi ṣebùgbé ó wá wọlé alákìsà ó wá sàlákìsà dònígbà aṣọ o. O sọ oto si dolowo o Ejire òkè bi te wo ti lo ni waju ni kende to leyin o dele oba teri so yaya Ejire na mu kesi o ile baba omo ki bo omo leru pa ba o dele bi won beri e la omo gan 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 o fun mi akewi o baba o de ilu Ilesha mo ni ijesa osere ni o omo ekun omo wa omo obo okun re mi o ijesa oridi sana se bi le lero wa ti muna roko na ni bi won gbe bi olomo gan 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 o taye lolu o ati kehinde to gbegbon omo adeyemi na mu kesi o eyin le mi sayeye ojo ibi loni o gbogbo ọjọ kini oṣu karun ọdun naa lọjọ ibi ti yin ko ni dọjọ ẹkún fun yin o mi o ti bọlẹ mbẹ o mo si wa ninu ọkọ to n gbẹmi lọ Ilesha gerege o ijesa ti o jo bi oju lo ra o ọmọ ju apanaba ijesa ọmọ ẹlẹni atẹka ọmọ ẹlẹni ẹwẹlẹ gan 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 o ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́ ọmọ olóbì kan wọ̀wọ́ tiri wọ́ mebe yi to fẹ ni awọ sẹrun ẹ ni eyi to fẹ ni awọ sinu igbo o fẹ bi ṣẹyẹ roburu lóore ni kó ba lè ronú jẹ o ẹsẹ ohun ọmọ mímọ gẹrẹ ṣe lálẹ ìjẹsà níbi wọn gbé bí yín lọmọ gangan mo lẹyẹ lẹjẹ ìjẹsà ọmọ àtẹnigbọlá o mo ní ìjẹsà nílé àwọn bàbá tó bí yín lọmọ ẹ kì í rí ìdí ṣáná ilé lẹ́rú ọwá tí yín nílé bàbá tó bí yín lọmọ gangan tí ń múná roko ìyá ọba ló ń jẹ ìjẹsà o ìjẹsà gan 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 náà nílé o ẹ ti ṣọdún èyí ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ nínú aláàfíà gangan inú owó nínú ọ̀rọ̀ nínú ìfọkànbalẹ̀ nínú ìṣerere gbogbo lọ́tún lóòsì mo ní apá ọ̀tún àti tòsí lẹ́yẹ lè fi kórè wọlé àtọ̀tún àtòsí èyí ẹ máa fi kórè wọlé lágbára bàbá mi òkè ó rẹ́rẹ́ onídé wọ̀nyí bó ti wù ú kéré mọ́ o fún mi akéwì lókì yìí ó lẹ́kọ̀ọ́ ọjọ́ ìbíkò ni ó àṣeyí ṣàmọ́dún o àrìnà kórè àkóyá ibi adélébàrè ni fún yín lọ́jọ́ a kì í porí kúnnugún kó máa kánú
bẹ́ẹ̀ni a kì í porí akala kó má má poṣu o ẹ ti ṣọdún yìí ẹ máa ṣọ pọ̀lọpọ̀ rẹ̀ sí mo fẹ́ kí yín ní kíta lákọ̀wé happy birthday oh long life and prosperity lágbára bàbá longevity of life you will never know a better yesterday ni fún mi akéwì kí gbọ̀ngàn ọ̀rọ̀ ejire o ejire mi òun aláìṣokùn ẹ̀dùgbálájá ti ṣeré orí ìkéré fẹ́rẹ́fẹ́ ọ̀rọ̀ ejire o èmi kò lè fọ̀rọ̀ ejire ṣàpàdà ọ̀rọ̀ ejire o ọ̀rọ̀ ejire o èmi kò lè fọ̀rọ̀ ejire ṣàpàdà ẹni máa bí bèjì kò sẹ̀wà wá o kékeré. Kò sẹ̀wà wá o kékeré kékeré ẹni máa bí méjì kò sẹ̀wà wá o kékeré kékeré ọ̀rọ̀ ejire o ejire adéyẹmí ejire adéyẹmí ọ̀rọ̀ ejire o èmi kò lè fọ̀rọ̀ ejire ṣá wa. Ọ̀rọ̀ ejire o èmi kò lè fọ̀rọ̀ ejire ṣá wa ṣá èmi kò lè fọ̀rọ̀ ejire.